ẹ jẹ́ ń pè é bí ológbò ẹ̀rọ, ẹ jẹ́ ń pè é bí ọlọ́gbọ́n ìwọ̀fà, ẹ jẹ́ ń pọmọ jagunjagun bí elégbèjà dání. Adémọ́lá o, Abíọ́dún Akànní tí ń ṣọjọ́bí ló nígbéralẹ̀ Odíde. Ọmọ Fàsásí ṣe bí wọn náà ni mo ń ké sí. Ó bá gbéra nílẹ̀ Odíde ojúmọ́ tí mọ́ Akànní òní ní ṣọjọ́bí rẹ̀ gangan. Akànní kọ́ olókùn ẹṣin, Akànní kọ́ ẹlẹ́ran ìgbẹ́, Akànní Adémọ́lá jìgàn lójú ogun, àkàtàkìtì àkìtìkàtà ogun ló bí bàbá wọn, ọmọ adógun dádé. Akànní o, òrógùn tẹ̀gọ́ níyọ́, òrógùn kẹrù, òrógùn kẹrù níyọ́. Ta ló gbéná wojú ẹkùn láì ìṣàwò kò mọ̀ sí o. Akànní jáwé oró, Akànní ajáwé ọrọ̀, Akànní ajáwé sóhun gbogbo náà ni mo ń ké sí. Ó bá dákun kó o gbéra nílẹ̀ Odíde ojúmọ́ ti mọ́. Happy birthday to you o. Adémọ́lá Abíọ́dún tí ń ṣọjọ́bí lónìí. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú ọdún ire ni. Kórìíjà ò gbọ́ bí olúgbọ́gbọ́ ti ń gbọ́ o. Kórìíjà ò gbọ́ bí olúgbọ́gbọ́ ti rí gbó, kó o fọwọ́ pa ó, kó o fèrègì ìjòbí. Adémọ́lá Abíọ́dún ọmọ Fàsásí mo gbọ́ kíní ọ̀hún lẹ́nu mi. Akànní ò ti bá wọn jẹ́wé gbẹ́gbẹ́ kó gbélé ayé pẹ́. Ó wá ti jẹ́wé tẹ̀tẹ̀ kó tẹ̀lẹ̀ yìí jìnnà ó jàre. Akànní ò wá jẹ́wé ògbókò tó kó fẹ́wọ́ pa kó fèrègì ìjòbí lọ́lé Elédùmarè. Akànní mo gbọ́ kíní ọ̀hún lẹ́nu mi Abíọ́dún. Adémọ́lá tí ń ṣọjọ́bí lónìí ọmọ Fàsásí ṣe bí wọn náà ni mo ń ké sí. Arẹwà ọkùnrin ni mo pàṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú ọdún ire ni. Ẹ bá ń ka jagunjagun tí ń ṣọjọ́bí lónìí o. Ẹ bàbá ń kọ́ ọmọ Fàsásí tí ń ṣọjọ́bí lónìí. Akànní lójú ogun náà ni mo ń ké sí. Ọmọ Ìwó Olódùwọba, ọmọ Tẹ́nígbọ̀lá o, ọmọ Tẹ́nígbọ̀ rẹ nìyí. Ìwó tó nílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́rẹ́ owó ńláńlá lẹ fi ń délé nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọọba nìyọ́, ọmọọba Lámúyè ni mò ń ké sí o. Ọmọọba àgbà òkú ọdún Abíọ́dún o, jagunjagun tí ń ṣọjọ́bí lónìí. Àní ṣé kí n mọ relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni? Ṣé ẹ mọ̀ bá relé àwọn bàbá ẹni? Èmi wá ṣe tán mo fẹ́ mọ relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìlà ọmọ Ìwó Olódùwọba tí ń ṣọjọ́bí lónìí. Ọmọọba àgbà ọmọ Adéníyàn Adé wọ́n délé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Èmi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo ní mi ò ní jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àmọ́ ẹni rọ́bà fílọ̀ bá ń pa kábíyèsí orí adé mowó lẹ̀ forí adé ní abẹ́ ń gangan. Ọmọ ni wàá mọ̀ pé ìwà òun ò sunwọ̀n. Ọmọ òjò owó òkú gbin, ọmọ abínú forí sọgbó nìyí ni wọ́n kí wọn nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ abínú wodò lẹ́hùn nìyí, òun bọ̀ lókè ẹrúkú ẹṣin, òun bọ̀ nísàlẹ̀. Adémọ́lá mọ́ gbọ́n kíní ọ̀hún lẹ́nu mi. Ìran bàbá tẹ̀yìn ní dádé owó, ìran bàbá tẹ̀yìn náà níta ìjìgbà ẹlẹ́kẹ̀. Ọmọ èpè kan tí ń sọ lẹ́kùnlé àgbà kan àgbà kò gbọ́dọ̀ jẹ́ èpè kó gbọ́dọ̀ dànù nílé bàbá tó bí ọlọ́mọ. Mo ní bí mi ò fẹ́ ọ, mi ò nílò Adémọ́lá ọmọọba. Ọmọọba Láwùyè ni mò ń ké sí o. Láwùyè bí mo fẹ́ ọ mi ò lọ. Adé ni bàbá ńlá bàbá tẹ̀yìn dé. Ogun ni ìran bàbá tí ẹ̀yin ń jà nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ọmọ Tẹ́nígbọ̀lá, ìwọ tó dídẹ̀ pẹ̀tẹ́nu ẹ̀ kákó robo tó bí agogo ni. dídẹ̀rẹ́ ọmọ jẹ́ ọmọ bí wọ́n gbẹ̀gbà lọ. àgbẹ̀ nìyàn ọmọ lọ́la tí ń sá kẹ́kẹ́. àgbẹ̀ nìyàn ọmọ lọ́la tí ń bàbàjà. àgbẹ̀ nìyàn ọmọ lọ́la tí ń wakọ̀. dídẹ̀rẹ́ ṣẹ̀nu abẹ jẹ́jẹ́ ọmọ lọ́la tí ń fògbẹ̀kùmọ̀. wọn ìgbowó là lọ́wọ́ ẹ̀yìn.
èèyàn tó bá gbowó là lọ́wọ́ ẹ̀yìn gbẹ̀gẹ̀dẹ̀ lábẹ́ abẹ́ ọwọ́ wọn lọ ni. ẹ̀rọ ìlú Ìwó bẹ́ẹ̀ bá ti dọ́dọ̀ ọba jẹ́ dúró òjòrò wọ́n ń jẹ́sẹ̀ ẹyẹ ó tó mi ìwọ kẹ́rẹ́ ẹ̀yìn wọ́n ń jẹ́ omi ọba ìfẹ́ ó tòrò omi ọba ìfẹ́ ó bá tòrò mínímíní kílẹ̀ bá rí mú bọ́ba àmúbọ̀ sùn kẹrọ ohun mú jagun òòṣà méjèèjì Ìwó wọ́n ń jiyàn bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ ẹ̀kọ́ balẹ̀balẹ̀ ogun ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọba jàgbórígbó nìyó Adémọ́lá Àkànní ṣòfẹ́ǹkì ọ̀líkì ìyanu ni mo lè pé dákọ̀dákọ̀ nìyí èmi tún lè pè yín ní dábòdàbò ẹ̀yin lọ gbókó láre ìlú gbẹ́lọ́rẹ̀ é dánilé bàbá tó bí ọlọ́mọ ọmọ dádọ̀ nìyí. Adémọ́lá Abíọ́dún Àkànní ọmọ Fàṣásí o òní ní sọjọ́ òbí rẹ̀ gangan Abíọ́dún ọlọ́jọ́ kìíní oṣù kìíní ọdún ọjọ́ ńlá ọjọ́ mélòó gbàgbé ni àṣeṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe torí ọjọ́ ìbí tó rí yẹn ọjọ́ mélòó gbàgbé ni ọjọ́ títà ríro fún yèyé tó bí ní sílẹ̀ ayé ni bá a bá fọjọ́ bí dúpẹ́ tá a fi dunnú kò má tó nǹkan kan lójú Elédùmarè ọba tó dá wa wáyé lèmi ṣe bá ọ dúpẹ́ lónìí tí ń ṣọjọ́ òbí rẹ mo ṣe ní ọmọ ṣe nígbà àṣeṣàmọ́dún àtijọ́ ṣe tọdún ọdún èyí tán a ó jọ ṣe tẹ̀mí ìtòwó tọ ọmọ àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ lọ́lẹ̀ Elédùmarè Adémọ́lá òkú ọdún òkú yé dúnkóríjà òpẹ́ nílé ayé ojúlóge àmọ́ káàkiri lèmi ní mọ́ kí ọlógúnlógún ọmọláyínká mo ní mọ́ kí ọlọ́gbọ̀n ọmọ Fàṣásí tí ń ṣọjọ́ òbí lò ní òkú ọdún.